gbogbo ọmọ káàrò jíire nílé ló kọ káàkiri gbogbo àgbáńlá ayé ọ̀rọ̀ rẹ o ọ̀rẹ́ part two orúkọ mi ní lukman ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ayé tó ayé àkàkátán ayé àkàmàrà ènìyàn inú léèyàn wá èyàn sí lójú irú ọ̀rẹ́ wo ni wọ́n ń bá rìn ọ̀rẹ́ tó fẹ́ fún rẹ ni àbọ̀rẹ́ tó fún ẹ fún bi gbogbo wa a ní sóore sí o wá gbọ́ wá kọ́gbọ́n orúkọ mi lẹ́ẹ̀kan sí lukman ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ àgbà àgbà 08032983298 ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí whatsapp group ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni o wọ́n jọ kàwé lọ́jọ́ tó ti pẹ́ díẹ̀ sẹ́yìn wọ́n kàwé kálukú túká ṣe sì mọ̀ pé àwọn tó bá jọmọ ìlú òkè ọdọọdún kálukú ò lè má wálé ọdún ó pàdé lọ́dún kan nílé ọdún nígbà wọn pàdé ọ̀rẹ́ látijọ́ yìí ó ti dolówó ràn mí náà ṣe ọ̀dà kò sí wàhálà jẹ́ délùú tí ń gbé ìgbà tó délùú tí ń gbé kò sáyé fóònù ọgbọ̀rẹ́ ó mú débi iṣẹ́ o wọ́n gbà á ṣiṣẹ́ wọ́n fi sáàyè tọ́da ọ̀rẹ́ rẹ̀ òun náà tún lọ káwọn ọ̀rẹ́ rẹ̀ yòókù tí wọ́n wà lábúlé ó tún lọ kún wọn wá wọ́n tún gba àwọn náà ṣiṣẹ́ àwọn náà dọ̀gá láńlá ọ̀rẹ́ tí wọ́n wá gbà ṣiṣẹ́ yìí tóun bá ti ń gba sálárì tiẹ̀ àgbèrè ní máa fi ṣe bẹ́ẹ̀ náà ni kọ́ máa mọtí kọ́ máa fi ṣe fàájì káàkiri ọ̀làkójọ ẹni tó jẹ́ ọ̀rẹ́ àkọ́kọ́ tó gba gbogbo wọn ṣiṣẹ́ ẹ mọ̀ póun ti wà lẹ́nu iṣẹ́ tipẹ́tipẹ́ arákùnrin yìí òun ti ní nǹkan lẹ̀ ó ti kọ́lé àìmọye ilé ló ti kọ́ àìmọye nǹkan ló ti gbéṣe ó ti lọ ìlú òyìnbó ó ti lọ oríṣiríṣi ibi gbogbo ló ti lọ káàkiri ọ̀rẹ́ yìí wá ń ṣàbínú gbáyé ọ̀rẹ́ rẹ̀ ó wá wò pé bóyá ọ̀gá ọ̀rẹ́ òun yìí ń dánjú òun lọ bẹ́ẹ̀ sì ni sálárì tiẹ̀ náà wé dáadáa ó wá ọ̀gá sì ni ó wá wò pé kí ni tóun lè ṣe ọba mẹ́kan fi kéjì ọgbàlẹ́ aláwo lọ wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ àwọn ẹni bí ẹ ní bọ̀rọ̀ lọ́ka o ẹ ní bọ̀rọ̀ lọ́ka gbogbo èèyàn tá a bá fọ̀rọ̀ lọ́kọ́lé èèyàn o ẹni ibi lọ́pọ̀jù dúró ti kádàrá rẹ̀ yẹ́sàrúká dúró tọ́lọ́hún ọba rẹ̀ dúró tọ́lọ́hún ọba rẹ̀ dúró lórí ìpín tọ́lọ́hún bá fún ẹ tó ọ̀rẹ́ yìí ńkọ́ wọ́n sọ oògùn fún oògùn wo ni wọ́n wá ṣe fún wọ́n ní kó pe àpèjẹ tó bá ti pàpèjẹ kan kó jẹ́ kóhun àtọ̀rẹ́ rẹ̀ ọjọ́ dúró lẹ́gbẹ̀ẹ́ kankan náà kọ́ba yàwòrán tó bá ti yàwòrán yìí ńkọ́ o àwòrán yìí làwọn fẹ́ lò ọmọ bá yàwòrán ọtọ́jú àwòrán yìí pamọ́ àwòrán yìí ló mú lọ ilé alájò àwòrán yìí ni wọ́n bá lò ọ̀rẹ́ tó lọ bí ìnáwó ọ̀rẹ́ ẹ̀kọ́ mọ́ kankan ṣàdédé lójijì ẹni ayé ń gba tiẹ̀ ọ̀dẹ̀ ni ayé padà ń rí fún ọ̀dẹ̀ ń táyé ọ̀gbà tiẹ̀ mọ́ ọ̀dẹ̀ ni wọ́n ń yẹ̀yẹ́ gbogbo ohun tí ẹ̀ ṣe tiẹ̀ níbi iṣẹ́ wọ́n ń di ilé lórí gbogbo kórì tí ẹ̀ ṣe tiẹ̀ wọ́n ni wọ́n á dáhùn fún èmi nì ẹ̀yin ní ọlọ́run púpọ̀ wọ́n sáàkì ẹ̀ nìyí lẹ́nu iṣẹ́ o ìgbà tí wọ́n sáàkì ẹ̀ lẹ́nu iṣẹ́ ẹni yìí ọ̀padà dẹni tí ń gọ̀kadà lábúlé o gbogbo pọ́pátì rẹ̀ tó ní ó ti ta ọ̀pọ̀lọpọ̀ dànù tó fi san gbèsè gbogbo ohun tí ò ṣe òun ni wọ́n dì ilé lẹ́nu iṣẹ́ ó fowó san gbèsè ìgbà míì yọba yàwó ẹ̀ yọba ayọ búlọ́ọ̀kì táwọn èèyàn fi ń ta nǹkan tútù nǹkan lẹ́rìndòdò tútù tí wọ́n mu ẹ gbọ́ ìsọ́mẹ́ǹtì gan ni wọ́n tún ń gbé ọ̀kadà fún gbèsè ń yíjú gbèsè kò rí nǹkan kan sọ kọ́lá àṣeyọrí mọ́ ṣùgbọ́n ọlọ́run wá sàánú arákùnrin yìí a máa láàlà púpọ̀ ọlọ́run a máa sàánú a máa láàlà ìwọ ń kọ́ àìmọye ọ̀pọ̀ èèyàn lọ́lọ́run fún lẹ́mú àlá yóò ní àlágọ̀ àlágọ̀ ìwọ tọ́ lálàá ìwọ lọ́gọ̀ tọ́ ìyàsọ́rọ̀ ògbésí ayé rẹ̀ ọlọ́run bá ti fún wa ńlá àkáyè látòdì ọdún bí wọ́n kò la wálé ayé
awon ti olohun ni ka bo si lowo won pa omo yi gbo gba re laye to e ka fun laso la ka ye to olohun fo ba so to wo ba do ti lo mo pa ko change e a ma ke si ni adu aye ni wo to tin ni to ni mo aye ko mo suka la kara ku ri yi ma la ni pe bi ko ma ba re la re awon ba laye awon eyan la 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 awon ni po dan kan klaudo o wa so alai I ma so fun yawo re yawo re ma wa so alai fun awon to je awon odogbo ti won mo npa ka eni tin laru alabaye eyan la ni eyan ni da la mo olohun oba to da o da la awon eyan ni da ogo re la mu sugbon awon oba to da o da ogo re la mu eyin ko yi to won ba ni karakunrin yo yoju won yan awe fun won ni o ma gba arakunrin yi ngba awe won so fun yi pe tani iwo ati etalejo kapeje ni nkan bi odun die seyin ko tete ranti won ni ta lo fun ni aworan aworan eyin to fe amoye ode ni won ti pe yin si ode ti akun e o ra so re o ti lo ilu gba lo ma lo ilu awo o mo ya aworan to ti ya olohun o gba gbogbo wa gbogbo eyan ro lori social media aworan ni pere sori waju para sori yin para bo wa nu plane para bo wa nu moto para abi ko olohun o gba gbogbo wa aworan ni won bi mu arakunrin yi won ni ko ojo duro lejara won ko ojo yawo aworan ojo kini ana to ya aworan yin ni won fi mu won fi gba gbogbo enikan fe nikan won ni ko lo mu aworan yi wa arakunrin yi tule ori aworan yi o ngbo oriri oni gbagbode arawoan yi aworan yi ni won wa mu ni won be lohun le lori ni won wa sunna won so aworan yi na o won ni ko ma wo ti osele ko tojo ko to su won ma wa eni iri lati bi ise ile ti gbe kale o ti ta gbogbo o ti bi sagbese sugbon ngba to je pe kadara to lowo ba ti ko ni o di dandan ko se won wa won ri lagbaja kilode won ti wo kaakiri leta ti won ni afun ni won ni ko yoju bi ise o ma lo iyawo re ma tun lero ko ba won o tun bi ejo ti e se ti e le lori ni o ekun ni won ba lo erin ni won ba bo a lagbaja ma binu a mo yi pe gbogbo ohun to ti sele lodun ti e seyin ati wa so fi to to yi pe iwo ko pe lagbaja ni ohun lo wa ni oro yi ore yi ni won pada ba me erin kan ba ni si gbogbo eyin eyan ona te mo wo te mo bi aye o ni di ilu leri e ma fura ma fura duro ore wo lo ba ri awon afi aje ma fi ayo ti funi loko odi oporo awon ni won ni won wa wo awon won ni o si wo awon le su ba me ayo ni ko da mo se da yin eyin ko yi olohun pupo to won da opolopo ore won da pada fun won fun nile won fun ni moto won fun lowo won ti double promotion re arakunrin yi o won lewun na danu otojo ko tusu ama ya were o ma ya were o ma sesin oro re o e mo ru ore te ma ba ri e mo ru ore te ma ba rin gbogbo ore ti re olodi ti se ranka dede ke se pe gbogbo won ko fere fun e ori alomi ogba yan senu ati je ati mu re bi o se pe ko kan sanu re ko ma ba ti olo ru ore wo lo fi nu han o mo yi ore te jo da sepo o mo won pada se fun be na ni ebi ke se pe gbogbo ebi la fi di abajo han opolopo to ba fi di arisi kire han o kan pa dadun ni o aye oni pa wa danu o won oni pa wa won ni pogbo wa o gbogbo wa o ogbo wa o arugbo wa lo akiba mo e ba fe kan si wa pe lori itoju ara o ti wa ni oko latojo to ti pe o sa fe ri oyun ni abo ka gba gbo lohun lori kan awa na ko o olohun ni o pe wa sori ago tabi ko wa fa fu wa 08032983298 abe ba fe darapo mo wa lori whatsapp group e register number pe 1000 a fi ade ina sibe ogbo bembe agbon bembe eko wa me gbogbo wa o ogowo ni yiye pe o ire ire kabiti olohun ba ti to fun mi ba fe se toju le bi ke lo nbe le ko fi mi ti le re ni da kon to je ki nti na lo kon kon ko ni pa ti mi se na le mu ti wa ni to re ko ko wa je wa mu ni bi kon to so e ro ara ti ore ore se nu se o gbadun ko ko pe ni ti ore ti do lowo re pete o ti ti do lowo re pete ore tu ore se nu se ki a lo ba ti pa si gatu o le bi lo fi se le lowo ma ko yi o se wa so lo se bi ka to o ka je re owo pe owo le ara ni o ko ni ke si se ore ti o bo ru po je o e da e be mi e ma se ku